sing soon. Abidemi, sume bare. Odi sume bare. Ido wo fi ṣayé. Odi mi má gbàgbọ́dé láyé. Oya wá ṣe rere láyé. Oya wá ṣe rere láyé. I beg you, Papa, show me way. Ẹlẹ́dàá mi bá mi ṣe kó gbé mi débi re. Ẹja débi wà mú torí orí làwúre. Orí làbá bọ̀ forí ṣálẹ̀. Ajá ní ìhun wọn lè bàtẹ̀ ní jẹ́. Ní bá lọ́wọ́ gbọ́ kí ló kàn tẹ̀lé iṣẹ́. Olúwa ló. Ṣé o máa sanwó mi? Èló lowó ẹ kí ló ṣẹlẹ̀? Èló lowó Fún mi ẹ? 15k. Jésù. Kí ló ṣẹlẹ̀? Ọmọ tó ṣẹlẹ̀ máa fún ẹ 10k. Okay, but o ò ní pẹ́ o. Wákàtí kan mo máa ń lò. Kí ló dé? Jésù. Àmì ni Ó ti pọ̀ jù. ó bí ìfarabalẹ̀ gbọ́ mi wákàtí kan mo mú wákàtí kan ní òkú bá tó. Mo gbà ní kò díjà ó. Ẹ kó o bá ti ṣe tẹ̀ ẹ́ nù. Ó pẹ̀lú mi o. Àwọn ìpọ̀ ó mọ tó máa ṣe máa gbọ́. Wákàtí kan mo máa ń lò. Wákàtí kan ni o. Kí n má fà á débẹ̀gbẹ̀. Ó pè é.